Heavenly Father, Bàbá wa tí ń bẹ ní ọ̀run, we give you glory. a fi ògo fún ọ. In the name of Ní Jesus, orúkọ Jésù, accept it. gbà á. God Almighty, Ọlọ́run Olódùmarè, we are grateful to you. à ń fi ìmoore hàn sí ọ. As the scripture says, Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, we should be thankful to God pé kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for all things. fún ohun gbogbo In the name of ní Jesus, orúkọ Jésù. that happens to be what we should be doing. Ìyẹn ni ó yẹ kí a máa ṣe. God, we thank you, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ even for being healthy this time. pé a wà ní àlàáfíà ní àkókò yìí. That there is a plague worldwide, Tí àjàkálẹ̀ àrùn ń lọ káàkiri gbogbo ayé. a disease that is named COVID-19. Àrùn tó ń pè ní COVID-19 That is a tí coronavirus wọ́n ń pè ní coronavirus of 19. tí ó jẹ́ ti 19. God Almighty, Ọlọ́run Olódùmarè, it pleases you that we should speak to our people ó wù ọ́ pé ká bá àwọn ènìyàn wa sọ̀rọ̀ at a time like ní this. irú àkókò bí èyí. God, Ọlọ́run grant us utterance fún wa ní ọ̀rọ̀, and give the word of power fún ọ̀rọ̀ náà ní agbára, as to be effective unto the hearer and meaningful. kí ó bá lè ṣe iṣẹ́ rẹ̀ nípa pé kó ní ìtumọ̀ sí etí àwọn tó ń gbọ́. In the name of Ní Jesus, orúkọ Jésù. amen. Àmín. This time, Lákòókò yìí, we shall take our Bible passage from Philippians chapter 4, a ó mọ ẹsẹ̀ Bíbélì wa ní inú ìwé Fílípì orí 4 verse 6. ẹsẹ̀ 6. Be anxious for nothing, but in everything by prayer and supplication with thanksgiving, let your requests be made known unto God. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. We should supplicate this time. A ní láti bẹ̀bẹ̀ lákòókò yìí. We should supplicate. A ní láti bẹ̀bẹ̀. There has been a situation for supplication Àkókò láti bẹ̀bẹ̀ ní àwà yìí tó jẹ́ kí á bẹ̀bẹ̀ fún ti ṣẹlẹ̀ báyìí. because the people and servants of God are approaching me. Àwọn ènìyàn àti àwọn ènìyàn Ọlọ́run wọ́n ń bá mi sọ̀rọ̀. That I should think of where God has placed me. Pé kí n ronú ibi tí Ọlọ́run fi mí sí. And that I should speak to the authority. Pé kí n bá àwọn ìjọba wa sọ̀rọ̀. And that they should please consider the situation as we have it. Pé kí wọ́n jọ̀wọ́ lórí irú àkókò tá à ń là kọjá yìí. Since God has given me the word, Pé nígbà tí Ọlọ́run ti fún mi lọ́rọ̀, which is effective èyí tí ó ní agbára all the time, ní gbogbo ìgbà. that I should appeal to the authority, Pé kí n bẹ àwọn ìjọba wa. and they should temper order and authority with mercy. Pé kí wọ́n jọ̀wọ́ kán ṣe ohun gbogbo pẹ̀lú àánú. Having God-fearing authority, Nígbà tó sì jẹ́ pé àwọn ìjọba tán bẹ̀rù Ọlọ́run la ní, I should speak to them kí n bá wọn sọ̀rọ̀. that they should not use or utilize their authority Pé hardly. kí wọ́n má ṣe lo àṣẹ tí Ọlọ́run fún wọn pẹ̀lú ipá o. They should know that God has a place for them in this thing. Pé wọ́n mọ̀ pé Ọlọ́run ní àyè fún àwọn nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. As a God of fearing people, Gẹ́gẹ́ bí àwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run. China is not the God of fearing. China doesn't believe in God. Orílẹ̀-èdè China wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run. Wọn ò bẹ̀rù Ọlọ́run. And in China, they say you are foolish when you say mention the name of Jesus. Ntó bá lọ sí China tó bá ti pe orúkọ Jésù wọn lò gọ ni. When you go to Russia, and say God, they will say you are a fool. Ntó bá sọ pé Ọlọ́run ní Russia wọn sọ pé ògọ̀ náà ni. And some states in the world like that. Àti àwọn kọ̀ọ̀kan ní àgbáyé bẹ́yẹn. Somebody here Ṣùgbọ́n níbí yìí and Africa, ní Áfíríkà where are God-fearing people, àti àwọn ènìyàn tó bẹ̀rù Ọlọ́run. and we have a God-fearing
authority. a sì ní àwọn aláṣẹ tí wọ́n bẹ̀rù Ọlọ́run. This is a time Àkókò nìyí that our authority be appealed to. pé à ń rọ̀ yín o ẹ̀yin adarí wa. How the churches and mosques should be opened. Bí ó ṣe yẹ kí ẹ ṣí ilé ìjọsìn àti ti Kìrìsìtẹ́nì àti ti àwọn Mùsùlùmí. I should release it and limit it. Bí ẹ ó ṣe ṣe tí ẹ ó sọ pé òkè iye èèyàn báyìí o ni kó máa ṣe sìn. Until completely God Himself will speak to you that people should serve God without a limit. Títí àsìkò tí Ọlọ́run ó fi bá yín sọ̀rọ̀ pé kẹ́ jẹ́ káwọn ènìyàn máa sin Ọlọ́run lọ bó ṣe wù wọ́n. I am a God-fearing man. Mo jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. I am a government-fearing man. Mo tún jẹ́ ẹni tó bẹ̀rù ẹ̀yin aláṣẹ wa. I once was in the government. Èmi náà ti wà nínú ìjọba I rí. have been to war Mo ti lọ sójú ogun rí. that ended in the year 1970. Ogun tó parí ní ọdún 1970. So I know that our government is God-fearing. Mo mọ̀ pé àwọn ìjọba wa jẹ́ àwọn tó ń bẹ̀rù Ọlọ́run. And judging by our this year's golden Bible passage. Gẹ́gẹ́ bí àkọmọ̀nà wa lọ́dún yìí ṣe sọ. In Proverbs chapter 4 Nínú ìwé òwe orí 4 and verse 7, ẹsẹ̀ 7 I read, máa kà. Wisdom is the principal thing, therefore get wisdom, and with all thy getting get understanding. ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye. You are people filled with understanding. You people that you are in authority. Ẹ̀yin tẹ́ wà ní ipò àṣẹ ẹ jẹ́ ẹni òye. You have wisdom. Gbogbo yín lẹ ní ọgbọ́n. And you do not lack understanding. Ẹ ò sì ṣaláì ní òye. I cannot teach you how to use your wisdom or understanding. Mi ò lè kọ́ yín bẹ́ẹ̀ ṣe lo ọgbọ́n yín àti òye yín. And if God said I should take a step and do something, Tí Ọlọ́run bá sì ní kí n gbé ìgbésẹ̀ láti ṣe nǹkan kan, I have pray over it and tell you. mo ní láti gbàdúrà sí kí n sì sọ fún yín. As a government, as a people in authority, Gẹ́gẹ́ bí ẹ̀yin ènìyàn tẹ́ wà ní ìjọba, you owe God much. ẹ jẹ Ọlọ́run ní gbèsè ohun púpọ̀. As people that know God, Gẹ́gẹ́ bí àwọn ènìyàn tó mọ Ọlọ́run, it will require a foolish person ó máa jẹ́ ẹni tí kò gbọ́n. not to consider who you are Ẹni tí ò gbọ́n ni ò ní worú ènìyàn tí ẹ jẹ́. and give God glory for activity Kó sì fi ògo fún Ọlọ́run fún gbogbo ìgbésẹ̀ yín tẹ̀ ń gbé and for your performance. àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe. And one cannot please man Ènìyàn ò lè tẹ́ ènìyàn lọ́rùn except the people that fear the Lord. àfi àwọn ènìyàn tán bẹ̀rù Ọlọ́run. People in Islam, Àwọn ènìyàn tán wà nínú ẹ̀sìn Islam, he used to say fear God. wọ́n máa ń sọ wípé ẹ bẹ̀rù Ọlọ́run. Way to in Christianity, Àwa náà tí a jẹ́ onígbàgbọ́, he used to say fear God. a máa ń wí pé ẹ bẹ̀rù Ọlọ́run. Our other people who are not either of the two, Àwọn ènìyàn míì náà idol worshippers, in other words, àwọn ènìyàn míì náà tán sì ṣe kankan nu méjèèjì tí wọ́n jẹ́ olùbọ̀rìṣà. when they are at the end of it, Tí wọ́n bá dé òpin gbogbo ẹ̀, they used to say, Osauke, you must say, they used to say God will do it. that the God of the highest will do it. Pé Ọlọ́run tó They wà used lókè. to say, God of the highest will do it. Ọlọ́run èyí tó ń bẹ níbi gíga yóò ṣe. And God will do it. Ọlọ́run ṣe. It means that we all believe in one omni-powerful God. Ìyẹn ni gbogbo agbàgbọ́ nínú Ọlọ́run tó jẹ́ ti gbogbo agbára. And one omnipresent God. Ọlọ́run tó wà níbi gbogbo ní àkókò kan náà. And one omniscient God. Àti Ọlọ́run kan náà tó mọ ohun gbogbo. Tí kò sí ohun tó ṣòro ṣe tí ohun gbogbo That kókó. there is nothing too difficult for. There is nothing too difficult for God Ohunkóhun ò le fún Ọlọ́run to solve this problem láti ṣe àti láti yanjú ìṣòro yìí. and kill whatever name coronavirus or whatever power
coronavirus has. kó sì paná gbogbo tí wọ́n ń pè ní coronavirus yìí. God has used it Ọlọ́run lò to bring us to a level. láti mú gbogbo wa wá sí ojú kan náà. To those of us Christians who are Bible prophecies scholars, mú àwa tí àwa jẹ́ ẹni tó ní ìmọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run nípa Bíbélì. we know it has much meaning to us unto what will happen when the church is taken away from the world. Àwa mọ̀ ipò nítumọ̀ gidi. Àpẹẹrẹ ní nǹkan lára tí ó ṣẹlẹ̀ nígbà tí àwa Kìrìsìtẹ́nì tí Jésù bá kó wa lọ. Because this world is not everything for us. Torí pé ayé ìké ṣe gbogbo nǹkan fáwa. We know that we have the heaven to go. Àwa mọ̀ pé a ní ọ̀run níbi tí à ń lọ. So therefore, we are asking favor from your government. À ń béèrè ojú rere lọ́dọ̀ yín ẹ̀yin ìjọba wa. That is check this ban. Pé òté tí ẹ fi lé sísìn Ọlọ́run yìí ẹ kíyèsí dáadáa. So therefore, as people that know God, Gẹ́gẹ́ bí ènìyàn tó mọ Ọlọ́run tí ẹ jẹ́. I cannot preach that way in Russia or China. Mi ò lè wá lúwàásù yẹn ní Russia àbí China. Or North Korea. Àbí ní North Korea. So because they don't believe in God. Àwọn ò gba Ọlọ́run gbọ́. As it is in our constitution. Gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin ilẹ̀ wa níbí. We are of secular nature in serving God. Pé oníkálùkù lè sin tó bá wù nínú òfin tiwa níbí. But there you should not mention God. Ọ̀hún yẹn ò lè dárúkọ Ọlọ́run bó ṣe wù ọ́. In some of those countries, Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yẹn. if you are to serve God, Tó bá fẹ́ sin Ọlọ́run. you go into hiding. Ó sàlọ̀bì kan láti fara pamọ́. But we are not like that. Ṣùgbọ́n àwa ò rí bẹ́ẹ̀ yẹn bí yìí. We believe in God. A gba Ọlọ́run gbọ́. Some people came to me. Àwọn kan wá bá mi nì. Some called me Àwọn kan pè mí. from Nigeria there. Ní àti Nàìjíríà lọ́hùn-ún. Pastor, Pé olùṣọ́ àgùntàn. you are somebody in our midst. Èèyàn pàtàkì lẹ́jẹ́ láàrin wa. You are in a position to speak to the authority. Ẹ wà ní ipò láti bá àwọn aláṣẹ wa sọ̀rọ̀. Want you play the role that Daniel played in those days at Babylon? Ṣé ẹ ní gbé ìgbésẹ̀ tí Daniel gbé nígbà tó wà ní Bábílónì bí? Or the situation of Joseph too when he was in Egypt? Àti ti Joseph nígbà tó ń bẹ ní ilẹ̀ Egypt. Daniel he spoke to Nebuchadnezzar. Daniel bá ọba Nebukadnezari sọ̀rọ̀. And he listened. Ó dẹ̀ gbọ́ sí lẹ́nu. He was an idol worshipper king. Ó jẹ́ ọba kèfèrí. But he listened to what the interpretation coming from Daniel. Ó sì gbọ́ bí Daniel ṣe rọ nǹkan tí ó béèrè fún un. And the same thing Joseph. Joseph náà bákan náà. There was no one that had the spirit like that of Joseph from the land of Egypt. Ẹnikẹ́ni ò nírú ẹ̀mí ti Joseph ní ilẹ̀ Íjíbítì. So now we are appealing to you, our authority. À ń rọ̀ yín ní ẹ̀yin ìjọba wa. We are not the pagans. Àwọn èso orílẹ̀-èdè tí ò gbàgbọ́. There is nothing that can happen that is beyond God. Kò sí ohun tó ṣẹlẹ̀ kó kọjá Ọlọ́run. Kasata, makana basata. Pisa tai. There is not. Kò sí. There is no mountain higher than my power. The Holy Spirit has spoken. Kò sí òkè tó ga ju agbára mi lọ ní Ẹ̀mí Mímọ́ wí. There is nothing that can happen without my consent. Ohunkóhun ò lè ṣẹlẹ̀ láì jẹ́ pé mo mọ̀ sí. The Holy Spirit has spoken. Òun ni Ẹ̀mí Mímọ́ wí. I am, Èmi ni said the Holy Spirit. ní Ẹ̀mí Mímọ́ sọ. I appeal to you Mò ń rọ̀ yín in the name of Jesus. ní orúkọ Jésù Kristi. Let both Christian and Muslims start worshiping Ẹ jẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì àti Our God. Mùsùlùmí ká bẹ̀rẹ̀ sí ní máa sin Ọlọ́run wa. our God. Ọlọ́run wa. Oh, is the healer and killer. Òun ni ẹni tí ó lè wò, òun sì ni ẹni tó lè pa. The gospel of Jesus Christ, Ìrere Jésù Kristi as written by Luke tí a kọ látọwọ́ Lúùkù chapter 18 orí kejìdínlógún and verse 27. ẹsẹ̀
kẹtàdínlọ́gbọ̀n. I read. Màá kà níbí. Ó sì wí pé ohun tí ó ṣòro lọ́dọ̀ ènìyàn kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Luke chapter 18 and verse 27. Ìwé Lúùkù orí kejìdínlógún ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. And he said, the things which are impossible with men are possible with God. Ó sì wí pé ohun tí ó ṣòro lọ́dọ̀ ènìyàn kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Whatever is difficult for human beings to carry out is easy for God to do. Gbogbo ohun tó ṣòro fún ènìyàn láti ṣe, ó rọrùn fún Ọlọ́run láti ṣe. Ecclesiastes Nínú ìwé oníwàásù chapter 11, orí kọkànlá, where it says, ohun tí ó wí nìyí. 11 chapter 4, Orí kọkànlá ẹsẹ̀ kẹrin. Ẹni tí ó ń kíyèsí afẹ́fẹ́ kì yóò fúrúgbìn àti ẹni tí ó sì ń wojú àwọsánmọ̀ kì yóò ṣe ìkórè. we should not be considering the climate or weather, A ò gbọ́dọ̀ máa wo àwọsánmọ̀ tàbí afẹ́fẹ́ so that we should receive miracle hands of God. kí a bá lè gba ọwọ́ ìyanu Ọlọ́run. Lies is also included, different kind of lies being told about this COVID-19. Onírúurú rọ́ òun náà ló darapọ̀ mọ́ COVID-19. And the government won't tell lie. Ṣùgbọ́n àwọn ìjọba ò ní purọ́. You won't tell lie. Ẹ ní purọ́. I used to receive many WhatsApp messages. Mo máa ń gba ọ̀pọ̀lọpọ̀ mẹ́sẹ̀gì lórí àwọn WhatsApp mi. I got one Mo gba ìkan that spoke about G5. tó sọ̀rọ̀ nípa G5. There is a time. Àkókò nìyí. It's a season Ó ní àkókò tiẹ̀. for liars. Àkókò fún àwọn òkúrọ́ rèé o. You know, every liar used to sit down to fabricate certain things as to make it real, but no. Ṣé ẹ mọ̀ wípé àwọn òkúrọ́ wọ́n ó jókòó kalẹ̀ wọ́n ó ronú báwọn ti gbé irọ́ náà kalẹ̀ kéèyàn ó má bàa mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. I will remember during my childhood Mo rántí àkókò tí mò ń dàgbà bọ̀. when during the time of rainy season, Tó bá jẹ́ àkókò òjò, I was with my senior brother who is now late mo wà pẹ̀lú ẹ̀gbọ́n mi ọkùnrin èyí tí kò sí láyé mọ́ lénìí. at the farm. Nínú oko. At farm. Nínú oko. We suffered together. A jọ jìyà papọ̀. But what do I want to bring out? Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? When they sent me, when our father then sent me to go on at home, preparing to go to a farm, Ẹni tó yẹ bàbá wa ń gbà náà tó bá rán mi iṣẹ́. to go and look how the climate is Wípé kí n lọ wo bójú ọjọ́ ṣe rí. during the rainy season. Lákòókò òjò. Because I didn't want to walk. Torí pé mi ìfẹ́ ṣiṣẹ́. When I will go out Tí mo bá jáde lọ early in the morning, láàárọ̀ kùtùkùtù, I will say, màá sọ fún wọn pé on the eastern side, ṣe rí apá kan. even there is flash on the sky, Tí wọ́n ti ń ṣe o. and the sky is misty. Ojú ọjọ́ ti ṣú dẹ̀dẹ̀. This was my own fabrication. Ojú ọjọ́ ti ṣú dẹ̀dẹ̀. Èmi gan ni mo pa irọ́ yẹn o. Then Papa will call my senior brother Bàbá wa gbà yẹn wọ́n á pe ẹ̀gbọ́n wa that pé go and sample the climate for me. ó sáré wá lọ bá mi wo bójú ọjọ́ ṣe rí. Then he will speak the truth Òun ó wàá sòótọ́ that pé the sky is clear. pé ojú ọjọ́ ó mọ́ o. I won't look at him well. Èmi ní fojú tó dáa wò ó. I will want him to be supportive of my lie. Màá fẹ́ kó gbé irọ́ mi lẹ́yìn ni. Since then, they don't send me out to go and sample. Látìgbà yẹn wọn ò sọ fún mi mọ́ pé kí n lọ mọ̀ wo bójú ọjọ́ ṣe rí. And God, our Creator, Ọlọ́run ẹlẹ́dàá wa is so kind ó jẹ́ aláàánú and generous. àti olóore. He cares for Ó us. ń tọ́jú wa. Back to our textual passage. Ká padà sórí ẹsẹ̀ ọ̀rọ̀ wa. Philippians chapter 4 verse 6. Ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kẹfà. Yes. Ẹ má ṣe àníyàn ohunkóhun ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Be anxious for nothing, but in everything by prayer and supplication with thanksgiving, let your requests be made known unto God, said the Lord.
ohun tí ìwé Fílípì sọ nìyẹn orí 4:6. Ó ní ẹ má ṣàníyàn ohunkóhun ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn sí Ọlọ́run. We are praying, À ń gbàdúrà. and God will hearken to our prayer. Ọlọ́run á sì gbọ́ àdúrà wa. Amen. Àmín. Our Heavenly Bàbá Father, tí ń bẹ ní ọ̀run. thank you. A dúpẹ́ lọ́wọ́ rẹ. For some time now, Torí pé fún àkókò díẹ̀ wá kọjá yìí. a lot of things has happened. Onírúurú nǹkan ló ti ṣẹlẹ̀. And we thank you A sì dúpẹ́ lọ́wọ́ rẹ. for how our government is performing. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ wa, àwọn ìjọba wa ti ń gbìyànjú. Now, God will have beseeched them. A ti rọ̀ wọ́n o. Ọlọ́run. We have spoken to the authority A ti bá àwọn ìjọba wa sọ̀rọ̀. to know how they will limit this area of divinity. Àní pé ìsìn Ọlọ́run kan lè mọ̀ bá ti ṣe. God Almighty, Ọlọ́run Olódùmarè give them courage fún wọn ní ìgboyà as to release this ban. kí wọ́n bá lè gbé òté tí wọ́n fi lé ìsìn Ọlọ́run ìkàngbé kúrò. In the name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, our Heavenly A dúpẹ́ Father. lọ́wọ́ We rẹ̀ pray bá ní ọ̀run àgbà àdúrà. in the name of Ní Jesus. orúkọ Jésù. Amen. Àmín. God bless you. Amen. Ọlọ́run kó bùkún yín o. The authority. Ẹ̀yin ìjọba wa. In the name of Ní Jesus. orúkọ Jésù. Amen. Àmín.